Islam, reviving the Sunnah of the Prophet sallallahu alaihi wasallam. Nda ni sin to ba nlo loju ona to ba ran kan tin se baje ti won wa wu won to ku lo do won o ri bi awon o le o pe o ni lo o sa woran na ni elegun tin se legun ni sin won so fun o pe to ba jade o jiya iwo lo gbira re nle fun ara re lo sikin tv re to wo ku won be ni wo fun re lo tan ko tan ra re eh iwo lo sibe to wo iwo lo ra si iwo lo ra film fun re ha o we lo fi ra to fi wo fun ara re e da kun e ja bebe olohun oba nana bi yusuf sa ese sin le kiri won ma so fa wa pe ka sa ese o si le wa ka kiri kilo ta wa le sa e je ka keko laarin na what's the back al bab subhanallah as-sibaq fi al-ghuraf min aghrab al-umur eh te ba bi wa le ri pe nnu nkan ti pa ni leyin ni ke ka pe eyan nsare re ri le nnu yara ninu room ni an ti nsare eh won ti nsare gele e ma ni ere gele ere esin istibaq won sare gele ninu yara ninu room eleyi ma jo ni lojupo min aghrab al-umur walakin la barabata fihi idh huwa baytul aziz so man ko tun wa jo mi loju tun kan ma ngba mo tun wa wo yi pe ile ebu ni wa gan se le mi ni abi le wo miskin to ni to lowo lowo yi ile mi temi o ni kobola po yi se ile mi ni wa ni ki se le temi ile ebu ni won wa ile olola ma ni olodun gan pe ni aziz imratul aziz olodun gan pe oko yawo ni al aziz allah akbar e je n pe ni aziz mi ni len to kaya Ete like button ye. Bakan na kete subscribe button. Leyin na ke wate all lati round videos wa tuntun mi. Leyin na ke share video ye. Kolomba kubawa sanyi ni esun lori. Jazakumullahu khairan.